Àjọkẹ́ ò mọ̀mọ́ kú ọdún Àkànní Akéwì ló wá létí gbọ̀yìn bẹ́ẹ̀ bá lẹ́mọ̀ mi ẹ ṣá ń gbóhùn ẹnu mi. Àkànní Akéwì àgbáyé lórúkọ tèmi ń jẹ́. Mo fẹ́ wá kí Àjọkẹ́ mi àrídùnnú mi ni. Ìdùnnú ayé mi ṣá ni Fátímọ̀tù jẹ́. Fátímọ̀ dákun mọ́ dágọ̀jọ̀gọ̀jọ̀ ní ọdún ẹ lóde. Ìwọ máa ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìlàyà aláwòrán bí ọba mi ò ní jẹ́ òkànjú kú. Ó mọ̀ pé bó bá dọ̀dún orógbó àgbó. Bó bá dọ̀dún òbí kàṣàyọ́ ní ọdọọdún ńlá ó mọ̀ rí ẹwọ́ sí èrè lójú owó rí. Mo ní kíkà bámọ̀ bẹnu ìgbà rẹ tí ń wùwá ọlọ́run ọba mi ò ní jẹ́ òkànjú kú. Láṣẹ Elédùmarè ọba ìwọ máa ní rẹ̀lẹ̀ ó mọ̀ ọ̀gá ni. Ìgbà ọdún kan láyé ìṣẹ́jú kan ni. Láṣẹ Elédùmarè ọba òní gangan lọ́jọ́ tàbí ọ sílé ayé. Òní gangan ní sọjọ́bí rẹ̀ òní ọjọ́bí rẹ̀ ò wá nídọ̀jọ́ ẹkún. Yé wà ṣàmọ́dúnmọ́dún nílọ bíbọ̀ rẹ̀ wà ní báráyé nú. Ẹni bá ní o mọ̀ lọ lò ní dé bá ń lé. Bíyàn bá gbẹ́ kòtò dé ọ olúwa rẹ̀ ní òjì sí. Ọ̀tá tó torí rẹ̀ jáwé ewé àsùnpọ̀ ni. Bọ́ bá ń lépa rẹ̀ wọ́n máa fọwọ́ ra wọn ṣe ra wọn ni. Bọ́ bá ń gbé ìṣẹ̀dá rẹ̀ mọ̀mọ́ nígbà bọ̀dé. Òjòjò wá ní ṣòro kó má lè nájà kòkòkò làwọn tá ń lè. Àjọkẹ́ adé ó mọ̀ bẹ́ẹ̀ ni wọ́n bẹ́ẹ̀ ní bẹ́ṣu. Àtẹ́lẹsẹ̀ á sì mọ̀ bẹ́ẹ̀ náwó. Ó wá ní bùrìbùrì kó bá wọn jíjọ ẹ̀sìn ilé ayé tó wá. Wàá fẹ́ mú parí wàá fẹ́ dèjì jobi. Wàá gbó bí olúgbogbo tí gbó. Wàá gbó bí olúgbogbo tí ń gbó nílé ayé. Àbísọ́lá mi náà ni mò ń pè lọ́wọ́lọ́wọ́. Ìwọ máa ní rẹ̀lẹ̀ ó mọ̀ ọ̀gá ni. Wà á mọ̀ bí ọjọ́ o. Àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin ni. Ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí egbin ni mò ń pè èmi ò máa rọ́mọ ní kò yí tó kú rẹwà rí. Gbogbo wọn ni wọ́n ń fojoojúmọ́ dára bí egbin ni. Fátímọ̀ àbí wọ́kọ́ ni mo ṣe ọmọ nífa. N ò kúkú lè ṣe ọmọ ó jàre. Wà á pẹ́ bí ewé apẹ́ o. Wà á pẹ́ láyé ojú rẹ̀ ò ní ríbi. Láṣẹ Elédùmarè ọba. Ìlọ́wọ́dìlé àwọn bàbá rẹ̀ Àjọkẹ́ járelé o. Járelé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ó dilé Oníkòyí o. Ìkòyí ẹ̀sọ́ ọmọ àgbọ̀nyún. Ọmọ àpórógun jó Oníkòyí òbímọ ojoojúmọ́ bí oògùn ìgbà gbogbo kìkì oògùn. Ọmọ oògùn tó kọ̀ tí ó jẹ́ ewé rẹ̀ ló kù kan. Nílé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Ọmọ àsọgbódìlé ọmọ àsọgbẹ́dì ìgboro. Ìkòyí burú ẹ̀sọ́ délé pé Ìkòyí burú ẹ̀sọ́ òpèrà wọn lórúkọ. Ìkòyí ẹrù ọmọ fìsànfìsàn. Ojoojúmọ́ ló múlẹ̀ bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ sún mi lọ. Ìjà àjàwẹ̀ yìí ní múlẹ̀ Oníkòyí ẹ̀sọ́ wù mí. Ìkòyí ẹ̀sọ́ jagun títí odò kún fọ́fọ́ níwájú wọn. Ó ní kàkà kó wọn bómi lọ òun yà gbógun bòmí lọ. Nílé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Ọmọ gbọ̀nyìn tó di mẹ́sìn Oníkòyí lẹ́yìn ọrùn. Kò jẹ́ kẹ́sìn Oníkòyí ó jókòó. Bẹ́ẹ̀ ni kò jẹ́ kẹ́sìn Oníkòyí ó jọ̀nà. Ọmọ lára Oníkòyí ẹ̀sọ́ tó kú ní jọ́sí. Wọ́n gbé bàbá ó dàrí yàrá. Wọ́n gbẹ́lẹ̀ ní kòtò ìkòtò. Wọ́n gbẹ́lẹ̀ ní kòtò ìkòtò. Bàbá lòun ò lè sún bẹ̀rùn. Wọ́n bá tún gbé bàbá. Wọ́n gbé dàrí ọ̀dẹ̀dẹ̀. Wọ́n gbẹ́lẹ̀ ní kòtò ìkòtò. Wọ́n gbẹ́lẹ̀ ní kòtò ìkòtò. Bàbá tún lòun ò lè sún bẹ̀rùn. Wọ́n wá gbé ó tún dìta gbangba. Wọ́n gbẹ́lẹ̀ ní kòtò ìkòtò. Bẹ́ẹ̀ ni wọ́n gbẹ́lẹ̀ ní kòtò ìkòtò. Ó lòun ò lè sún bẹ̀rùn. Wọ́n wá lé mi lóde. Wọ́n wá gbé bàbá ó dínú ìgbẹ́rẹ́rẹ́. Ìgbà tí wọ́n débẹ̀ wọ́n gbẹ́lẹ̀ ní kòtò ìkòtò. Bẹ́ẹ̀ ni wọ́n gbẹ́lẹ̀ ní kòtò ìkòtò. Bàbá lòun débi tóun ó mọ̀ gbé. Tó fi sọ pé ọmọ àsọgbódìlé ọmọ àsọgbẹ́dì ìgboro ọmọ àsọ àkìtàn lọ́jà. Oníkòyí ẹ̀sọ́ Ìkòyí òrógùn jà mọ́ ó kára wájú lẹ́rú. Ìkòyí ọmọ ẹrú fìsànfìsàn. Sani ìṣẹ̀lẹ̀ hàn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Àjọkẹ́ mo ló kú ọdún. Fátímọ̀ mo ló sì kú àṣeyẹ. Ìwọ wá ní báwọn fọdún eléyìí ṣàṣe mọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tó bá ní ìta ní kọ́lé fi kí ọlá tẹ̀kan. Mọ̀pẹ́ Adésínà lèmi ń jẹ́. Abíbùláì Tara Ẹ̀fẹ́. Àkànní Akéwì àgbáyé lórúkọ tèmi.